kàbìtì ọ̀rọ̀ kan ń lọ nílẹ̀ yìí tó kárí ayé tí mo pàdé lórí afẹ́fẹ́. lọ́gán tí mo gbọ́ ni mo sáré lọ sílé ọba. àṣé kábíyèsí ti gbọ́ kí n tó tẹsẹ̀ débẹ̀. wèrè ká bani lórúkọ jẹ́ ló lọ sórí atẹ́gùn tó lọ ń pariwo pé kábíyèsí Ọ̀nìrìṣà ló bí òun. ó ní ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájádì second Ọọ̀ni of Ifẹ̀. ó ló ti bí òun kó tó wá sórí ọba. ó ní ìgbà tó bí òun tán ló gbé òun pamọ́ síbì kan. ó lásìkò ìbànújẹ́ òun ti tó, òun fẹ́ fojú hàn gbogbo ọmọ Nàìjíríà. mo ṣàlàyé ohun tí mo rí fábá, ẹ̀rín lọ́ba ń rín. ó ní ṣé àwọn ọ̀tá ló fẹ́ wáyé. ó lórí tiẹ̀ ló gbàbọ̀dé ni wọ́n ṣe fẹ́ fi dígun. èwo làbọ̀rọ̀ bí mo gbọ́mọ pamọ́ nígbà tí ọ̀ya wèrè bó tiẹ̀ já síwín pátápátá ni kó wà nílé ìwòsàn. ṣérú Ọ̀nìrìṣà ló fẹ́ bímọ tó fẹ́ gbọ́mọ pamọ́. atọ́ba tẹ́lẹ̀ ká dé ó tó dé. tàìrówó tọ́jú ọmọ ni àbáwọn méjì ń jà sóyún. bí wọ́n bá ní o bàbá lórúkọ jẹ́ ṣe bó yẹ kó wọ́rọ̀ mí ìsọ ni. ọmọ lásán bí ajá aláìníròònú ọwọ́ àdọ́mọ tí gbogbo aráyé ń hù lépè. ẹ wọ́n mọ olè ó fi gò dúdú sójú o. wèrè tí ń wá bàbá. ìwọ ò ṣe lajú sí kámẹ́rà kárójú olè 419. ibi tó láyé fi ọ́ pamọ́ sí náà lọ́ọ́ padà sí. ṣé bámọ tí ń wá bàbá rẹ̀ ó yẹ kó dárúkọ ọ̀yẹ́ ẹ̀ ni. ìyẹn ni kábíyèsí kọ́kọ́ béèrè lọ́wọ́ Ológundúdú. ó ní ta nìyá ẹ̀. ọmọ ìlú wo ni màmá tó bí wèrè lọ́mọ? ọdún wo la bí? ẹni kó fún wa ní nọ́mbà rẹ̀, èmi ṣe tá àti ràn lọ́wọ́. bóyá tá a bá dé Kirikiri, bóyá tá a bá dé Àrò, yóò lè fojú kan bàbá tó bí i. wèrè ọ̀dárúkọ ara rẹ̀ nínú fíìmù ọmọ ìbànújẹ́ tó ṣe ọwọ́ àṣemí ní kàyéfì. aládé kì í kọ́mọ, gbogbo wa lọ́mọ Ọ̀nìrìṣà. ọ̀bá jẹ́ kí tẹ́lẹ̀ ó kú tó bá wù ọ́ láti máa gbé nínú ààfin wa. bẹ́ẹ̀ kẹ̀ tẹ́lẹ̀ ò ní kú láéláé. ó wá síwín kó faṣẹ́ mutí. ó wu wèrè kó jó lọ́jà ọba. gbogbo ọmọ Ifẹ̀ nílé lóko, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ọba Adéyẹyè òbí máa dánù. ó wu gúnugún kó ṣẹyẹ ọba. irun dà lórí gúnugún. ayẹyẹ ọ̀kín ló jẹ́ wà lágbàlá ọba. ó wu àkàlàmàgbò kọ́mọ gbé nínú àgbàlá ọlá. ẹ wọrùn ẹ wo gẹ̀gẹ̀. kì í ṣe gbogbo tí wúni náà ní tẹni lọ́wọ́. ọ̀lẹ fẹ́ lówó, apá ọ̀lẹ ò lè ṣiṣẹ́ tó jẹ. òwe àgbàre ọ̀lẹ jìyà gbé láyé tó bá yan tálákà délẹ̀. àṣírí tó fẹ́ tú làwa ń retí o. gbogbo yín pátá àtiwọ́ àtàwọn tó rán ọ níṣẹ́. Ológundúdú dúró dè yín togun-togun. a fẹ́ rí ọ. àṣírí tẹ́ ẹ fẹ́ tú ẹ tú kíákíá, ẹ mọ̀ jẹ́ ọpẹ́ rárá. Ológundúdú jagunjagun. ọ̀kan ṣoṣo ọmọ líle tó dù á bí. ó ti dúró sẹpẹ́, jagunjagun ti pọ́n dàálẹ̀. ẹ jẹ́ wí fálájà kó má jáso. kájà rẹ̀ ọmọ bá àyà dìgbòlugi. ẹ wí fálájà kó má jáso. Ògún ń bínú. ẹ wá wojú láká ayé ń pọ́n rororo. ẹ wí fálágùntàn kó pàgùntàn ẹ̀ mọ́. Ṣàngó ń bínú. Ológundúdú ti dá ń kọ́ọ̀bù. ẹ wí fàdàràn pé ó sinmi agbájá. panu máa bàfẹ́ kò ní já bàfẹ́ fọhùn tẹ́ ẹ bá tún dárú ẹ̀ láṣà. àwa mọ̀mọ́ tí kábíyèsí wa bí o. Omidan Adéọlá làkọ́bí. ìlú Canada ló wà tó gbé ń jẹ ayé ọlọ́ba. Adéwámiwá tó tẹ̀lé Adéọlá. ìlú Dublin ló wà tó gbé ń jẹ ayé ọmọ ọba. ọmọ bàbá wa ọba Adéyẹyè ní tadé ní àwọ̀ Ọọ̀ni ọ̀la. ọmọ ọba ládé Ìfẹ́, ara ọmọ Adéyẹyè Ògúnwùsì ló wà. àwọn èjìrẹ́ aláṣokùn ẹ̀dúnjọbí ẹ̀dùn pẹ́lẹ́ngẹ́ orí igi. bùnmi kí n bá ọrẹ lẹ́kìmí kí n padà lẹ́yìn ẹ. ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ ọbẹ̀ sílé alákìísà ó sọ wọ́n donígbà aṣọ. àwọn lọmọ tuntun tó tún ṣẹ̀ṣẹ̀ dé sílé Adéyẹyè Ògúnwùsì. Adéayọ̀ Táíwò lòun. Adébísí lọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Òrìlà ọmọ ọba ọmọ Ọọ̀ni Ògúnwùsì. His Imperial Majesty ọba Adéyẹyè ẹni ìtògúnwùsì. mọ́wọ́ lẹ́nu sàmọ́ wò wọ́n níran. gbogbo òkìtì ọ̀gán tí ń bá ọjà ni wọ́n padà wó lérí ara wọn. àríkíṣẹ́gi ni wọ́n. ọba Ògúnwùsì mọ́wọ́ lẹ́rán sàmọ́ wò wọ́n níran jẹ́ kí wọ́n mọ̀ ṣẹ́gi jọ, kí wọ́n mọ̀ ṣẹ́gi jọ, kí wọ́n mọ̀ dági jọ.
fúnra ara wọn ni wọ́n rẹ̀rù ọ̀ràn tí wọ́n ti dì í lẹ̀. gbogbo ọmọ Ifẹ̀ nílé lóko àti lẹ́yìn odi mo fẹ́ kó yé eyín o wèrè tó ń pariwo pọ̀ ní Ifẹ̀ ló bí un Ọọ̀ni tí lóun kọ́ ló ń bímọ òfò àwa gbọ́ pé ó sá ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ti ń tọ́jú ẹ̀ ní ẹ̀rù gbẹ̀yìn ọ̀rọ̀ ká ẹ tó máa dá pàdé ìpàdé ká tó dojú ogun kọba ìgbẹ̀yìn làárò. tí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ìkìlọ̀ fún Dìgbòlugi kẹ́ ẹ sọ pé Kunle Ologundudu ni èmi Kunle Ologundudu ọ̀kan ṣoṣo ọmọ líle tó dùn àbí irúnmọlẹ̀ tí lébìrì kọ̀kọ̀.